kí làbá fi fọlọ́run Olódùmarè tó dá ọ sí dọjọ́ òní tí kò jẹ́ kó o rámáyé. Bàbá gbéyà fún kò ní jẹ́, bàbá roka fún kò ní gbà á, bàbá tó wá filé pọtí tá a tún pọ̀ máa rókà ọba mi Èdùmàrè òkúkú nígbà kankan nínú rẹ̀. Èyí ló mú kọ́ bá ọgbẹ́gbẹ́ ọpẹ́ tá a gbọ́sù bàràbàǹdẹ̀ fọ́ba òkè tó mú kó o ṣojú eléyìí láyé àti láàyè rẹ̀. Adéníkẹ́ tèmi lọ́mọ màmá Trinity akí ọpẹ́ ogún àṣeyọ òní torí ọ̀pọ̀ ló fẹ́ rọ́jọ́ òní ṣùgbọ́n wọ́n ti lọ. Àwa ò fi yọ̀ wọ́n ń ṣe la fi gbórúkọ Ọlọ́run dání. Àníkẹ́ o ní láti fún mi láyè kí n sìn ọ́rẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn nífẹ̀ẹ́ àbù rẹ̀ ọmọ adájọ́ owó rẹ̀ mọ́. Wọ́n ní wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Bàbá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni bàbá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Ẹbọ ni wọ́n fi mí rú. Èmi ò jẹ́ dúró kí ọ, èmi ò jẹ́ bẹ̀rẹ̀ kí ọ torí tó ń ga tó bẹ̀rẹ̀. Là ń kí wọn nífẹ̀ẹ́ òtónú nílé bàbá tó bí ọlọ́mọ. Bí wọn ò bá kí wọn nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́ ojú bíntì ni wọ́n fi ń wo ni. Ìwọ náà ni wọ́n kì ní lùkóyè la fi gbàrà lẹ́kọ̀ọ́yà. Mo kí ọ mo kí ọ ọmọ wọn ní tẹ̀rù àtètè kọ̀ọ̀kan. Onígbódó yogun kégbe bọ̀ ọmọ ilé ìsọ̀rú. Lẹ́wọ́lẹ̀ jẹ ẹlẹ́rù wá ògbólújàràbà síbẹ̀. Ọmọ ògúdògbó ọmọ epo ṣẹṣẹ lórí ẹbọ. Ọmọ òwúlégbò ọmọ àrí baba kẹ́ra. Ọmọ àlejò ọwọ̀ sílé omi kó gbàgbé ọ̀gbàrà iyùn. Àlejò ọwọ̀ sílé omi kó gbàgbé ọ̀gbàrà ṣẹ́kí. Bọ́mọ tẹ̀rú bá wọ̀ sílé omi lẹ́ẹ̀mejì orí a máa sọnisọni. Ọmọ lọ́wọ́ ajílùkù rẹ̀ jẹran lóru ọmọ ajífọ́ ọbàjẹ́ ọmọ onílẹ̀kùn àṣìpọ̀wọ́ ọmọ onílẹ̀kùn àṣìpọ̀mọ ni wọ́n kí àwọn bàbá rẹ̀ nílé ìṣẹ̀rú àtètè kọ̀ọ̀kan. Gbogbo ìyá bíi Ṣítù Adéjùwọ̀n ní àwí Kẹ́mi Yorùbá Wùmí lábàá kí ọmọ riyan ẹ̀gbọ́n riyan àbúrò riyan ọ̀ni àwọn àtàtà. Ìyá wí kí ó sí àwí okú ọmọ ṣe okú àfọmọnìyàn ṣe. Ìyá rí gbogbo ìwà rẹ kọ́ mímú pátápátá nìyó rí. Ọ̀ni ìyẹ ọmọ ayẹmíọ́ ọ̀ni dẹni àbùkù láéláé. Òní tẹ̀rẹ̀kẹ́ mú ìyàwó a máa lọ rẹ wá ṣe máa bọ̀ rẹ. Èso nílé dọwọ́ bògo òun, èso nílé dọwọ́ bògo òṣùpá. Ọmọ aráyè ní dọwọ́ bògo rẹ. Ẹ̀mí rẹ̀ á sọ̀pọ̀ rẹ̀ wá máa nímọ̀ ní wá máa gbóhùn rere ṣe. Òní rí gbígbé sọnù bẹ́ẹ̀ ṣe bí ọmọ. Orí olórí ìlà ní kéré iṣẹ́ kò ti ṣe. Okú ọdún okú ìyèdù wá kéré òkò délé láṣẹ Ọlọ́run Olódùmarè ọba wa. On this special day of yours, big sister, I celebrate not just your new age, but this beautiful soul that you are. Thanks for all the selfless sacrifices. We pray that God will crown your effort with success, fill your heart with peace, and surround you with unending joy. May everything you lay your hands upon prosper beyond your expectations. Keep shining, keep winning, and keep being you. Happy birthday to you once again, Adenike.